ọmọ oyè ní sọjọ́ bí òye Táyọ̀ ọmọ Olújogun Queen Ọmọ́táyọ̀ mo ṣèyí fún olólùfẹ́ mi àtàtà OPG gbogbo àwọn beautiful queen ewì Ìlọrin ṣé ká sùn kájí bẹ́ẹ̀ lábẹ́ mo fi Olúwa ní ọdún bá ti ń yípo ọdún ẹni ọdún bá láyé kó sọ pé fúlùwà lẹ́kẹ̀rẹ́ àmúdùn àmúdá ó ti já sọpẹ́. ọmọ oyè Táyọ̀ ìní ìmọ̀tì mo wí ọgbọ́n kan oògùn kọ́ mo ṣe láàdúgbẹ́ kíkọ́ líbá àmọ́ lóore àràkàtà ṣé bẹ́ẹ̀ làgbàlá òjò ti rọ̀ tóun táwọn àgbàrá tó tó payẹ́rẹ́ ọpẹ́ fẹ́lẹ́dùà tó tún ní àmọ́ bẹ́ẹ̀ Queen Alimatu Sadiya ó sàlámù aláyà mo tọrọ yá ọmọ òlídìtù wàyà ọmọ àmúhùtù a ò ní báwọn kú rèwerèwe àti sọdún èyí náà ṣe bẹ́yìn lọ́mọ sọ́sẹ̀ ń gẹ̀sẹ́. yèyé mi ọlọ́wọ́ yèyé mi ẹlẹ́sẹ̀ oṣù àríbánigbọ́ nípa tọmọ ọ̀gbàgbà àti ìgbọ́mọ rẹ̀ lọ́jọ́ ṣòro yèyé o ọmọ Olújogun o wọn lẹ́ni tí ò mọ ìyẹ́ ló ń fi ẹ́ ṣeré ìwà yìí náà ni tòun ti wà apọ́nbẹ́pọ̀ rẹ ẹ̀yin mẹ́nu kún bí ó ti yẹn ń ṣọ́ tí wọ́n tọ̀dà kíkù kọ́ ẹni ọkùnrin kò lọ́nà tó bẹjú máwó OPP ní ó jẹrẹ bọ́ọ̀ mẹ́rin